kẹ́ni tí ó borí. Lagu! Sapura! Ẹ gbà mí, àbúrò mi ni bàbá ẹ gbà mí. Ó tọ́dún mẹ́ta tó ti wà lórí ìbùdó àìsàn báyìí kò lè sọ̀rọ̀ kò lè ṣe kankan bàbá ẹ gbà mí. Bàbá ẹ gbà mí kò lè sọ̀rọ̀ kò lè rìn bàbá ẹ gbà mí. Bàbá ẹ ṣàánú mi. Iṣẹ́ àwọn àlùjànnú ni. Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́ bùrọ̀ Báyọ̀. Ọlọ́run kó wà pẹ̀lú yín. Àlàáfíà Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Báwo ni ọ̀rọ̀ owó yẹn ṣe ti san sí àkáǹtì ìjọ? 25,000 ni mo san sí àkáǹtì láàárọ̀ yìí. Eléyìí tó wà kún kọ́? Tí bá ti ń bọ̀ láàárọ̀ màmá kó ilé tó kún àkáṣì. That's good. All right. Pápápá kó lọ ra kínní tó mọ̀ pé a máa bẹ̀rẹ̀ ètò àdúrà mi láàárọ̀ yìí. Pẹ̀lú gbélé ta ti ń bábọ̀ látọ̀ọ̀sẹ̀ kan a máa bẹ̀rẹ̀ mi láàárọ̀ yìí tó má jẹ́ kó pẹ́ rárá o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ ìtàn ayé mi kò má sẹ́nìkan tó yé. Ọ̀rọ̀ ìtàn ayé mi kúnlẹ̀ bá bí mi máa rí mi. Ṣé màá ṣe fẹ́ mi? Kúnlẹ̀ lélẹ́yìn náà. Báyọ̀ lélẹ́yìn. Long time gidi ni. Níbo ló wá gbà lọ? Báyọ̀ mo wà ní Nàìjíríà náà. Àdírẹ́sì tó fún mi gbà yẹn mo wá ẹ lọ bíbẹ̀ mi rí ẹ̀. Bọ́lá ṣàánú mo ti kó bẹ̀ yẹn mo ti lọ ìgbà ìfẹ̀fẹ̀. Ìgbà mo wá sí Báyọ̀. O ti wá change gan o. Ojú ẹ ló wá ń ṣàyàn yìí. Báyọ̀ kí ló jẹ kí ló mú? Ìyẹn lè jàre wo. Ẹ̀dùn àbúrò ẹ̀yẹn kọ́ náà. Àti ní bí gẹ̀ yo. Ọmọ náà love story jàre kódà òun ló gbé mi wá sádùúgbò tá a wà yìí. Ara o. O mọ bí ìsàlẹ̀ yẹn lọ́dọ̀ bàbá ọmọ àdàbà tó wà ń sàlẹ̀ níbẹ̀ yẹn. Ibẹ̀ la wà láti bí ọ̀sẹ̀ kan. Kí ló ṣẹlẹ̀? Ẹ wẹ mọ́tò. Ó sick seriously Ọlọ́run wo àti náwó tán kódà bàbá yìí ló rán mi lóògùn tí mo fi lọ oògùn mi fẹ́ lọ rábí tí mo lọ. Ó mì pé àbúrò ẹ̀ wà lórí sickness. Sick seriously. Ọdún náà ọlọ́àfúnnára fìyà. Oníyẹn náà ń try náà ó ń try ó náà ń try. Tí o wọlé jẹ́ kí ẹ ta tẹ̀ ní ẹ̀. Àwọn wo ló wà ládùúgbò ṣé wọ́n ṣe tíátà ládùúgbò ẹ̀ ni? Tèmi China nìyẹn bó ṣe Friday nìyẹn. Every Friday. Wọn ti dé tán bá débẹ̀ yẹn àwọn bọ́ọ̀sì táwọn èèyàn bá débẹ̀ yẹn àwọn ìyá nígbà wọn àánú ilé ọkọ gan wọn jáde wọn á wo China kò sẹ́jọ́ kí wọ́n á wo. Really? Ṣé máa ń ṣiṣẹ́ àná ẹsẹ̀ ìyá ni? Ẹ tó mọ jẹ́ arọ wá fọ́ tó máa ń pẹ̀. Alélọ́bẹ̀ náà tàbí. Actually náà kò sí nínú ẹ̀ kángò. Kálọ̀. Ó ṣe wà yìí. Ó lọ tọ̀ sí ihò tálùjànnú ń gbé. Àlùjànnú olówó ọnú ẹ̀ tí ń dára tó wù. Fọkànbalẹ̀ yóò rí ìwòsàn lónìí. Èmi ṣàìná lọ́wọ́ ọdẹ mo sọ bẹ́ẹ̀. Ṣé ṣàǹgọ̀? Ṣé kó ṣe hàn. Wonderful. Ó ṣe máa ṣe nìyẹn. Àjèjì ṣe. Ṣòro kọ́ra pọ́ọ̀sà. Bàbá ẹ̀ dẹ́ o. Kọ́ra pọ́ọ̀sà pọ́ọ̀sà. Bàbá ẹ̀ dẹ́ o. Ṣàkóńgà sí wàhálà ọ̀fẹ́ ni afẹ́fẹ́ wa. Àdàbà ẹ jáde bí o bá yín ṣeré o ẹ jáde. Kí ló ń ṣẹlẹ̀? Báyọ̀. Ọlọ́run ní àbí ìránṣẹ́ owó. Kí ló dé Báyọ̀? Sẹ́mo ètò ti gbà lọ́wọ́ mi sá. Fún kí ni ṣebí fún ìránṣẹ́ fún iṣẹ́ àbúrò ẹ̀ tó gbé wá sí ọ̀nà. Iṣẹ́ òṣùwò lẹ́sọ̀ ọwọ́ ni kí o tó yín níbi ibẹ̀ yẹn. Ta nìyẹn? Ojú mi kòrókòrò ló ti jí òkú dìde òkú tó ti kú. Ó jí òkú dìde? Ó jí dìde. Ó jí dìde ni mẹ́. Ó lajú afọ́jú. Láì ṣe Jésù. Ọlọ́run ti wá bí for the past 1 week ẹ̀ ṣe àkànṣí. Ẹ bá mi gbé owó mi ẹ dẹ̀ bá mi gbàgbọ́ mi. Ẹ má bá mi sọ owó rẹ̀. Ní sùúrù gbẹ́jà rẹ̀ nísù máì tí ì ṣèkà nísù ta ní China bóyá China lọ́wọ́ ẹjọ́. Gbogbo àdúgbò yẹn ló ní gbogbo community tí àìlèsè ẹ̀kẹ́kẹ́ wọ́n á bí ẹ useless and. Ṣáàbùrù ẹ̀ ní problem ẹ̀ báyìí kò sí problem wà lọ gbé àbúrò ẹ̀ kò yọ. Ní sùúrù tí bá mú yín. China àbí kí náà pé àbí China ọlọ́wọ́ idán ta ni China ọlọ́wọ́ idán kò sí wàhálà wọ́n wà padà ọwọ́ yìí
méjì bá fojú kọra wọn ó di dandan ìkan àtẹ̀fún kan ta ló máa lọ náró rà. ọ̀pá aláṣẹ ni ní orúkọ Jésù kò dúró ń bẹ̀. ìwọ náà pè ní Ṣáínà olówó idán àbí. alàgbà àṣàn òkò rẹ̀ ń kà ṣẹ̀ṣẹ̀ òkò rẹ̀ ń kọ́ iṣẹ́ wọ̀ ṣẹ̀ṣẹ̀ iṣẹ́ òkò rẹ̀. lẹ́nu ẹ̀ sọ́run Ṣáínà olówó idán. gbogbo ẹranko ló mẹkùn ẹran mélòó ni ẹkùn fẹ́ mọ̀ nínú aginjù èmi ni ẹni náà mi ni Ṣáínà olówó idán. ó tiẹ̀ ti wá dáa bẹ́ẹ̀ ó ti wá dáa bẹ́ẹ̀. gbọ́ mi mo sọ ok ìwọ ló wá ń gbàjẹ́ lẹ́nu mi àbí. bíi ti bó o. o ìwọ ló ń gbàjẹ́ lẹ́nu mi o ò ní lọ lẹ́ni o ò ní lọ lẹ́ni. pàtó owó ẹ̀ kí n bá ẹ wò ó. arákùnrin fún ta ni. máa lọ láyọ̀ àtàlàáfíà. ayọ̀ àtàlàáfíà bí torí mi ìbọn lẹ́jọ́. torí tí n bá fún ẹ ń gbàjú ẹ àwọn sàbúrà yẹn gan wọn ò ní wọ́n dìnnà ẹ̀ pé. gbọ́ mi mo dúró lé Kristi àpáta ilẹ̀ mìíràn dẹ́kì ni ṣubú lulẹ̀. 上话拉黑，谢小火后，看啥戏？黑小火啦！ ìsáwù kí nìyẹn tí ọmọ bá mu ní kékeré ló ń ṣeré ìbá àwọn ìyá mi òṣòro máa ní bíà. apanimọ́wà kú olókì kú òru. pásítọ̀ pásítọ̀ kí ló ń ṣe ẹ́. làbó. sàkó. ọjà abúlé-tẹ́lẹ̀ àbúrò àti ìjọba ayé ń ṣe ẹ́. bírin méjì bá fojú kọra wọn ó di dandan ìkan àtẹ̀fún kan ta ló máa mọ̀ náà.